ọmọ bi ni to lo bayi lo de olubolu web bayi o lo de olubolu web o se nkan ti mo ni ko se ni o ma ko ni mo je yan ni eh so pe ti so pe ta bu yo mo no network eh mo so ko so be le meta mo to wa ni pe ko seju si ko seju si Mi, ranito ntoro. Oda wole.
wole, mabo, wole. Because you don't make me fall in love, oh, fall in love, oh. Tag it.